àwọn tí ò nílẹ̀ àtẹ̀wá ọlọ́run ọba fún ni wọ́n ṣe èrègùn kíta ní òṣèrègùn èrègùn bẹ́ lọ́dọ̀ rẹ̀. yá ayyuhal insanu. Masha Allah. Gharraka bi rabbikal karim. ọlọ́lẹ̀ ẹ̀gbádùn ẹ̀ mọ́. Gharraka bi rabbikal karim. ẹ dákun kí ni fáàrí yín tẹ́ fi ń fẹ́ hò tẹ́ fi ń fẹ́ hò. Gharraka bi rabbikal karim. wọ́n ń pè ọ́ wọ́n ti ń pè ọ́ látàárọ̀ wọn ò rí ọmọ wa nílẹ̀ wá ní wọn ò fún mi ní rẹ́kọ̀gínẹ́sẹ̀ ìwọ ta ni ọ́. Gharraka bi rabbikal karim. àsìkò tí ẹ pè ọ́ sísọ débẹ̀. Gharraka bi rabbikal karim. ìjọ wa dá sí tọ́lọ́wọ́ tó ń la jíjí. Gharraka bi rabbikal karim. ọlọ́mọ bá pẹ́lẹ́ ó ní kí ló dé tẹ́ ń tapá kàkà sí mi. Gharraka bi rabbikal karim. ìjọlẹ̀ lójú débi pé bọ́ bá wẹ̀wù tánú létí ọba jáde yóò sì tún bẹ́ẹ̀ lóò ìyàwó rẹ̀ pé alájà kó ni mo rí. alájà ò sì ní lè sọ fún ẹ dàbí wèrè. Gharraka bi rabbikal karim. ọlọ́run ní kí ni fàárí yín o. Alladhi khalaqaka. ọlọ́run lé mi mọ dá ọ. Alladhi khalaqaka. wọ́n sọ̀rọ̀ láàrin àwọn èèyàn bí ẹni pé wọ́n lọ dá gbogbo wọn. Alladhi khalaqaka. àwọn àgbẹ̀ pé mi ni mo dá ọ ni. Fasawwaka. ojú rẹ ti ń bẹ bí ó wà ta ló fi í bẹ́ẹ̀. Fasawwaka. ojú rẹ ti ń bẹ bí ó wà ta ló fi í bẹ́ẹ̀. Fasawwaka. etí tá a fún ọmọ ta ló fetí bẹ́ẹ̀. Alladhi khalaqaka fasawwaka. bí ó bá yẹ pé ọ̀pọ̀ lórílẹ̀‐èdè yìí ni ibẹ̀ tá a bá dé Amẹ́ríkà tá a bá dé àyè ibi tí wọ́n ń gbé àwọn ọmọ abirùn tá a bá débẹ̀ wàláhì orí ìrẹ́ ọ̀kọ̀ọ̀kọ̀ dàrú pé ṣé lóòótọ́ lọ́lọ́run dá àwọn èèyàn báyìí. nígbà tí mo lọ wo bẹ̀ mo rí àwọn ọmọ tójú wọn ń bẹ lórí Ó sì ń mí. ó sì ń mí òun náà dẹ̀ ń ṣeré. mo rí àwọn ọmọ tó jẹ́ pé ojú wọn ó ń bẹ ní pàkọ́. Allah. mo rí èyí tó yẹ pé ojú rẹ̀ apá kan bí èjìká báyìí lọ́lọ́run fi sí. Allah. mo ṣe àwọn ọmọ kan wọ́n bí wọn ò lẹ́sẹ̀ wọn ò lọ́wọ́ wọ́n kà ṣe gbirigidi lẹ̀ náà ni. Ya ayyuhal insanu ma gharraka bi rabbikal karim. àfún ọlọ́wọ́ kò wúlò fún ọ. Ma gharraka bi rabbikal karim. àfún ọlẹ́sẹ̀ kò wúlò fún ọ. Gharraka bi rabbikal karim. má gharraka bi rabbikal karim. Alladhi khalaqaka. máa ṣe ọlọ́run débi ni mo dá ọ. Alladhi khalaqaka. èèyàn méjì ni ó ní pọ́blẹ́mù wájú ọlọ́run. àwa èèyàn àtàlìjànú àwa nìkan lọ́lọ́wọ́ yẹ̀wò tọ́ba lọ́jọ́ àkìyámà. lọ́lọ́run fi sọ pé mi ọlọ́run sànà fúrúkú làkún àyùwà sákọ̀láàní. Sanafrugu lakum ayyuhas thaqalani. ọlọ́run lẹ́yìn méjèèjì wọ́n hàn ilé mà. Fabi ayyi ala'i rabbikuma tukadhibani. yóò gbọ́ tó sọ. Sanafrugu lakum ayyuhas thaqalani. ọlọ́run lẹ́yìn méjèèjì wọ́n tú fáìlì yín kalẹ̀ àtẹ̀yìn àtàlìjànú wọ́n wádìí yín. Sanafrugu lakum ayyuhas thaqalani. yàtọ̀ bá rẹ̀ wò. Fabi ayyi ala'i rabbikuma tukadhibani. yàtọ̀ bá rẹ̀ wò. Fabi ayyi ala'i rabbikuma tukadhibani. ọlọ́run lẹ́mi ni mo dá ọ èmi ni mo dá ọ. Alladhi khalaqaka. èmi lèmi ṣẹ̀dá rẹ mọ́jọ́ra rẹ lójú. Alladhi khalaqaka. orí olóró lọ jádùúgbò ọgbẹ́dùn. Alladhi khalaqaka. ọ̀rọ̀ fi ń da gbogbo ẹbí láàmú. Alladhi khalaqaka.
Fasawaka. Èmi ni mo dá ọmọ fojú bí ó tọ́ sí mo fetí bí ó tọ́ sí mo. Allahu Akbar. Mo wá rí ọmọ kan bẹ́ẹ̀ náà nínú àwọn ọmọ tí mo lọ wòran wọn l'Amẹ́ríkà. Mo wá rí ọmọ kan nínú wọn bẹ́ẹ̀. Allahu Akbar kabira. Ọwọ́ rẹ̀ tó yọ déédéé ìdí lọ́wọ́ ti yọ. Allahu Akbar. Ọmọ yìí sì ń wẹ̀ fún ẹ. Bọ́bá yìí ti wẹ̀ tán, ọwọ́ wọn padà sáàyè ẹ̀. Àtúrírí ma. Anagunmọ̀lá, àríkàn náà ń gbà tá à ń bọ̀ lẹ́nu. Àríkàn ń gbà tá à ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ni mo sọ lẹ́ẹ̀kan. South Africa nù. Ó yàtọ̀ sí Amẹ́ríkà. Àlẹ́bí ẹ̀fọ́ ẹ̀fọ́. Khalaqaka. Ọlọ́run lébi ni mo dá ọ. Fasawaka. Èmi ni mo ṣe gbogbo tó dáa déédéé. Èmi ni mo ṣe sí ọ lára. Fa'adalaka. Fi ayyi suratin ma sha'a rakkabaka. Fọ́tò tó wù mí mo yà fún ọ. Fi ayyi suratin ma sha'a rakkabaka. Bẹ́ẹ̀ bí ìbá wo gíláàsì báyìí tó bá ríra rẹ̀ yóò sì tún máa wúra rẹ̀. I know that I am fine man. A fine man. Fúnra rẹ̀ ni ẹ o. Pàtó wo rẹ̀. Mọ̀ máa ẹ̀rọ ìlú wa náà ni. Wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbà tó rí àfa àbáṣì. Ó ní àná mo gba ti yí sá. Èyí ò já sí pé tó bá jóbìnrin ò bá fẹ́. Mọ̀ ń bọ̀. Alladhi khalaqaka. Ọlọ́run lémi lèmi ṣẹ̀dá yín o. Fasawaka. Mo ṣe gbogbo ẹ̀ tó fi rí déédéé. Fa'adalaka. Fi ayyi suratin ma sha'a rakkabaka. Mo sì ya fọ́tò tó dáa fún ọ. Fi ayyi suratin ma sha'a rakkabaka. Ọ̀rọ̀ àwọn kírísítẹ́nì wọ́n ní Ọlọ́run ya fọ́tò èèyàn. Àbí bí àwòrán ara rẹ̀ làákà ìwo lọ́lọ́ ọbẹ̀ òun làákà ìyẹn ọ̀dà. Làákà ìdí ọ̀dà nù. Àbọ̀ wa lọ́lọ́run ó ṣe rí pupa ní ọ̀jẹ̀ ni àbí dúdú. Bóyá ọmọ dé fìlà ni àbí wégé ni. Wọ́n ní ṣé wégèlè ni àbí ń dé fìlà. Àmọ́. Fi ayyi suratin ma sha'a rakkabaka. Ọlọ́run ní èmi ṣẹ̀dá yín ẹ má wádìí pa mí o. Tafakkaru fi khalqillah. Wala tafakkaru fillahi wahdahu. Allahu Akbar. Ẹ wo àwọn èèyàn tí wọ́n dá ibẹ̀ ni ẹ ti dá mi mọ̀. Irú aláìláyìí àkàdé èèyàn ni. Wọ́n á wo tiẹ̀ kó o fi dá ntọ́lọ̀ ń dá mọ̀. Àwọn ẹnìkan sì bẹ wọ́n gbóná bí kálu jìbìtì. Ó tún wo àwọn náà. Ó wò wọ́n kí wọ́n pààyàn lẹ́kún kọjọ́ wọn lójú. Ó wà wo eléyìí náà pé yẹsà àkàdá kan náà tún nìyí. Alájà Ọládòsù àkàdá kan làwọn náà. Nínú àwọn obìnrin Ọládòsù àkàdá kan lòun náà. Torí gbogbo ẹni tí èyí bá wẹ̀yìn kó ń fẹ́ náwó fọ́lọ́hún. Ghana must go. Àyàtọ̀. Gbogbo Ghana boys wo tó lè kárí gbogbo àdúgbò yìí. Alájà Ọládòsù wọn á lọ́dọọdún. Ó kálukú rù tiẹ̀ ní. Táwọn àfáàfin túláwà ní jọ́nà. Ọjọ́ àkọ́kọ́ tó kọ́ pè nínú àwọn àfáà wa ń túláwà ní wọ́n bá ń sùn lóṣù ká. Àwọn tó wò náà ní lọ́lọ́run fi sọ pé fi àǹfùsì kún. Wa fi anfusikum afala tubsirun. Ríran wọ̀ lára àwọn èèyàn táwọn wíwọ̀n yìí ni. Afala tubsiruna. Wa fi anfusikum Afala tubsirun. Ọlọ́run lèmi dá yín gbẹ́bí
mo wá dá yín nǹkan mọ̀ ń bọ̀. ولقد خلقنا الإنسان من سلالة من طين Allah ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. وجعلناه نطفة في قرار مكين وخلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة ما شاء الله. فخلقنا المضغة عظاما وكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر الله أكبر كبيرا. فتبارك الله أحسن Àjọba ẹjẹ́ ọba ń tọ́ dá wa fún. Ọlọ́ni máa kàná tuni jinna wal insa illa ẹsìn bí ẹ gbọ́dọ̀ sìn mí ni. ما خلقت الجن والإنس Mo gbọ́. وما خلقت الجن والإنس Ọlọ́lẹ́yìn èèyàn mọ̀ dá yín lásán. إلا ليعبدوني Nítorí kẹ́ ẹ lè bá a sìn mí ni o. إلا ليعبدوني ilaha illallah. إلا ليعبدوني Màmá tó bí Ájì Suleiman yìí, gbogbo ìgbà náà ni màmá ń yọ sí wa. Màmá kò ní burú fún yín. Ẹ nájà yẹn kalẹ̀. Ẹ nájà yẹn kalẹ̀. Ẹ nájà yẹn kalẹ̀. Ọlọ́dúnrún wa Muhammad. Ẹ nájà yẹn kalẹ̀. Owó eléyìí fẹ́ kọjá àdí ọ̀gẹ̀dẹ̀. Owó eléyìí ó ti fẹ́ kọjá àdí ọ̀gẹ̀dẹ̀. Ọlọ́dúnrún wa Muhammad. Ẹ nájà yẹn kalẹ̀. Ẹ nájà yẹn kalẹ̀. Màmá ń fún àwọn àfáà. Wọ́n fún àwọn àfáà ní ìtọ́jú. Allahu Akbar. Àhámọ̀ gbọ́. ولقد خلقنا الإنسان من سلالة من طين Yàtọ̀ máa ń yẹ̀ wò. فجعلناه نطفة في قرار مكين Yàtọ̀ máa ń yẹ̀ wò. فخلقنا النطفة علقة Ẹ pariwo ọlọ́njà máa. Mọ̀ gbọ́. ولقد خلقنا الإنسان من سلالة من Ọlọ́run ní kí طين ni fáàrí yín ẹ̀ mọ́ bí a ti dá yín ni. خلقنا الإنسان من سلالة من طين A ti dá yín tẹ́lẹ̀ ká tó wá padà dá bá a ti dá yín. من طين Tá a ti ní pamọ́ sí àtọ̀ lásán nígbà náà. Mọ̀ gbọ́. ولقد خلقنا الإنسان من سلالة من طين Yàtọ̀ máa ń yẹ̀ wò. فجعلناه نطفة في قرار Ìkọ̀lárí pàkì. مكين فجعلنا النطفة علقة Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ntọ́lọ́ ẹ gbọ́ bó ṣe dá wa o. Kó o lè mọ fáàrí rẹ kọ́ ọ máa ṣe. Kó o lè mọ kó o ní fáàrí kankan. Kò sí fáàrí kankan ní àlámàrí rẹ. O mọ̀ pé o jà mọ́ kankan. Mo ọkọ ká. Allah. فجعلنا مكين Yàtọ̀ máa ń yẹ̀ wò. في قرار مكين Ẹ pariwo ọlọ́jà máa. الله أكبر Ọlọ́run ṣàlàyé bá a ṣe jẹ́ fún wa ní. ó ṣàlàyé Kó o lè mọ̀ kó o ní fáàrí kankan. A dá ọ láti inú ọ̀pọ̀. Ádámà bàbá ńlá wa. Allah Nígbà tọ́lọ́run kádàrá wíwáyé lákọọ́lẹ̀ ti wà kó mọ̀dà Ádámà. Nígbà tó wá fẹ́ dà ọ̀nà gbogbo àwọn màláìkà lọ sórí ilẹ̀ pé lọ bu yẹ̀pẹ̀ wá. Ẹbu èétọ́ rọ̀ ẹbu èétọ́ le wọ́n wá bù ú. Gbogbo ẹ̀ wá. Ọ̀sẹ́ ni ọ wá sórí ilẹ̀ inú àwọn màláìkà tó rí bù. Àsàlẹ́lù nìkan ló wá wá. Allahu Akbar Olólùkọ́ lọ́hùn èèpẹ̀ táwọn èèyàn ò rí bù yẹn wọ́n bù wá. Ìbò wá.
ọwọ́ àkúyẹ ẹ̀pẹ̀yẹ wá ẹ pariwo ọlọ́jàmbá. ولقد خلقنا الإنسان من سلالة من طين جل ما لا يموت ثم جعلناه نطفة في قرار مكين. màmá ní tọ́jẹ́ káwọn jáde wá báyìí. Kíní táwọn á àwọn kan fi kẹ́wọ́ ni pé èmi náà gbọ́dọ̀ fún yín nìkan. Màmá ní pé èyàn ò lè pọ̀ tó báyìí wọ́n wá sórí rẹ̀ ká wá débi ká má dá àdúrà ṣe fáwọn náà. Màmá wa ẹ̀ nàjà yẹn kalẹ̀. Ẹ̀ nàjà wọ́n ní àjíà ìdíyà olówó òdí ọ̀gẹ̀dẹ̀. Ẹ pariwo ọlọ́jàmá. Ẹ nàjà yín kalẹ̀. Ẹ nàjà yín kalẹ̀. Ẹ jèrè àwọn ọmọ. Ẹ jèrè àwọn ọmọ. Ọlọ́dúnrún wa Muhammad. Ẹ sì pẹ́ láyé. Ẹ pẹ́ láyé. Ẹ sin àwọn ọmọ jẹ̀nà. Ọlọ́dúnrún wa Muhammad. Màmá ẹ bá mi ṣe làkàrí bí àpò yìí lábí fún màmá. Ọlọ́wọ́lá Ànábì wa Muhammad tá a bá tún wà ń bí lọ́dún tó ń bọ̀ èyí náà lẹ́tùn wá kí a báyìí. Àárẹ̀ ò ní ṣe yín. Bismillahirrahmanirrahim. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم إلا في قريش إلا في رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Màmá ẹsẹ̀ mi. Ẹsẹ̀ ẹ dákun ẹ gbọ́dọ̀ tóbi o. Màmá ní ẹ pariwo Ọlọ́run sókè. Wọ́n ní ẹgbẹ́ lọ tóbi. Allahu Akbar. Masha Allah. Masha Allah. Masha Allah. Bàbá àgbáyé. Bàbá wa AK Bello. Bàbá wa AK Bello. Bello ni bàbá náà gbé ọkọ̀ ni. Ọlọ́run jẹ́ ìdí bá ń ṣe ìdí tí ó kọ ni. Dáadáa yóò ní bàjẹ́. Nàjà yẹn kalẹ̀. Àtúnjọ sẹ̀mí mi. Àtúnjọ sẹ̀mí mi. Àtúnjọ sẹ̀mí mi. Láhàólà. ولقد خلقنا الإنسان من سلالة من طين. Ọlọ́run ní kó o lè bá gbọ́ pọ̀rí rẹ, oge tó ń ṣe mo fẹ́ sọ pọ̀rí rẹ fún ọ. Mo ti pọ̀rí rẹ, àṣàlẹ́ ìlọ́wọ́ àbú yẹ̀pẹ̀ wá. Yẹ̀pẹ̀ náà ni wọ́n fi mọ̀ sí gidi àníbi Ádámà. Òun náà lọ́wọ́ ti gbàgbára bá a ṣe wáyé. Ó mú nǹkan ẹ̀dá ní agbára tàlìkìyámà. Ó mú nǹkan ẹ̀dá ní ṣùgbọ́n ta ni ó gbẹ̀mí wa wá lọ bọ́ lọ́hùn. Ó pe lásàrà ìlú lọ́wọ́ torí ìwọ náà ló mú yẹ̀pẹ̀ wá. Ìwọ ló mú yẹ̀pẹ̀ wá. Allahu Akbar. ولقد خلقنا الإنسان من سلالة من طين. Orúkọ ọ̀dí mọ̀gbọ́n. ولقد خلقنا الإنسان من سلالة من طين. Ọlọ́run ní má gbàgbé o nígbà tá a wá dá dámà pẹ̀lú yẹ̀pẹ̀ tá a má sì gidi ẹ̀. Àwọn màláíkà wa ń kọjá lọ, wọ́n ń kọjá bọ̀, wọ́n ń kọjá lọ, wọ́n ń kọjá bọ̀. Ọ̀kan wá wọnú àgbàlá yẹn. Ẹni ó sì wò ń jọ́ náà pé kí ni wọ́n gbé kalẹ̀ yìí ṣètọ́nù. الله لا نفهم عليه. Ọwọ́ ahọ́ kẹlẹ̀bẹ̀ ìríra, ọwọ́ tú sí ìgbà níbi Ádámà, ó tú sí ní gbáyà. Ọlọ́run lẹ́yìn màlẹ́kà, sìgìdì àníbi Ádámà ẹni mo fẹ́ fi sí àrólé lórí ilẹ̀. Ó ní Ìbílísù lọ́lọ́ rẹ̀ tú nǹkan sí gbáyà. Ẹ máa há. Ẹ máa há kíní ẹ̀kọ́ tó wọnú. Ẹ máa há ibi wọn há dé nígbà àyà wa tó yìí.
من سلالة من طين. Ó ní àlọ́rọ̀ tí àfáà ìsọ lẹ́ẹ̀kan. Bí ẹ má jẹ́ àbínú ara wa mẹ́ẹ̀má ẹ jẹ́ àfẹ́ràn ara wa. Láì sí fẹ́mẹ̀ àní rí àlẹ́ Muhammad. Ọlọ́run ni mo dáa. من سلالة من طين. Mo dá Ádámà mo wá fẹ́ mi sí lára. Lẹ́yìn ìgbà náà. ثم جعلناه نطفة في قرار مكين. Bí o ti bẹ̀rẹ̀ ni o ti bẹ̀rẹ̀. ولقد خلقنا الإنسان من سلالة من طين. Lẹ́yìn ìgbà náà Ọlọ́run wá yí padà pé kéde pé a máa ma sì dìde láti máa dá yín. Látara Ádámà ibẹ̀ ni gbogbo yóò ti jáde. Àwa jáde látara Ádámà. Ádámà sì ní ara àwọn ànábì Ọlọ́run. Ẹ wá dákun. Ọ wá ní mọ àwọn ara rẹ̀. O ní mọ bó o ṣe tó. Ọ wá ń jọra rẹ̀ lójú. Àtọ̀ la fi dá ọ. Omi hùn omi méjì oyin ni lára ní tá a fi dá ọ. ثم جعلناه نطفة في قرار مكين. Omi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. جعلناه نطفة في قرار مكين. Èyí tá a fi dá Ádámà ń bẹ lára ẹ̀. من نطفة. Ọlọ́run náà wá ṣe tá a wá ń dẹ́ ẹ̀dá láti inú àtọ̀. ثم خلقنا النطفة علقة. Allahu Akbar. ثم خلقنا النطفة علقة. Àtọ̀ ọjọ́ náà a fi ibẹ̀ láàyè kan. Ológójì ọjọ́. Àtọ̀ tá a fi dá ogójì ọjọ́ lọ́kọ́kọ́ lò. Láàyè tá a fi pamọ́ sí. Ẹlẹ́ẹ̀kejì ń bọ́. فخلقنا العلقة مضغة. Lẹ́yìn ogójì ọjọ́ la sọ́lẹ̀ jẹ́ kí n fi. وخلقنا المضغة عظاما. Lẹ́yìn ogójì ọjọ́ tí ẹ̀jẹ̀ kíkí la wá padà sọ́ di bá sí ẹran. Wọ́n gbọ́. فكسونا العظام لحما. Lẹ́yìn ìgbà náà ń tá a wá sọ ní bá sí ẹran kan sọ́hùn náà lè ti sọ ọmọ láàbà. كسونا العظام لحما. Àwọn apàṣẹ pé gbogbo ń tá a ti sọ ní kinní yìí, òbúrúkú egun wọnú ẹ̀. Asọ́ni egun. كسونا العظام لحما. Aṣọ gbogbo ẹ̀dẹ́gun àṣẹwà dẹran bò. ثم أنشأناه خلقا آخر. Ẹ pariwo ọlọ́njà máa. Ọlọ́ni lẹ́yìn tí gbogbo rẹ̀ wá tá a wá fẹ́ kó sí ibi ẹran yẹn. Ọlọ́ni mo wá fi dá ń tó wù mí. Ó yí padà. Ara tó fi dá nìyẹn o. Èyí tó bá fẹ́ jọkùnrin yóò fi ẹran kan tẹ́ntẹ́n sísàlẹ̀ díẹ̀ báyìí. Èyí tó fẹ́ jóbìnrin yóò ṣe bí ìgbà tá a sín gbẹ́rẹ́ yóò fi sí lábẹ́. ثم أنشأناه خلقا آخر. Ọlọ́ni tó wá wù mí ni mo fẹ́ fi dáńgbà yẹn tí mo fi ń ṣeré. فتبارك الله أحسن الخالقين. فتبارك الله أحسن الخالقين. Pariwo ọlọ́jà máa. Ọwọ́ rẹ méjèèjì òkè fọlọ́. Allah. أحسن الخالقين. فتبارك الله أحسن الخالقين. Gbogbo ìyá náà mo fẹ́ kẹ́ ẹ sọ gbọ́dọ̀ nǹkan ìkọ́ni kálukú ó wí.
gbogbo wa tá a wà bí ni ká wí. Fatabarakallahu ahsanul khaliqin. Káwa sọ fọ́lọ́ pé Ọlọ́run ó ṣe ń wo. Mi ò gbọ́. Mi ò gbáriwo wa kò yí rẹ̀. Ahsanul khaliqin. Àwa náà ló wá dá báyìí o. Ibi o ti bẹ̀rẹ̀ nù sọ gbọ́tàn ara rẹ̀. Omi méjì ó yí mi lára. Ànábì Ádámù tá a bẹ̀rẹ̀ dídẹ̀dà látòrí ẹ̀. Ó ní yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ ni. Bí ọba yí ọ sí dáadáa bọ́ bá bórí bẹ́ẹ̀lì lálẹ́ yìí. Kó o wẹ̀ dáadáa, kó o fọra dáadáa. Ọba di sàrì tí wọ́n bá jẹ́ ọtọ́ fẹ́ jẹ sàrì fọwọ́ gbá orí bẹ́ẹ̀lì yẹn jọ. Ọba yẹ̀pẹ̀ bẹ́ẹ̀. تراب من تراب إلى تراب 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 yẹ̀pẹ̀ ni ọ́. تراب Àmì fún àríwọ̀ ló ń ṣe. من تراب Ó sì padà lọ́nú إلى yẹ̀pẹ̀. تراب Inú yẹ̀pẹ̀ láti dá وما àbájá. فقر تراب على تراب وما فقر تراب على تراب Kí ni fáàrí rẹ̀ yẹ̀pẹ̀ ó tún máa ṣe? التراب على تراب Kí ni fáàrí yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀? وما فخر التراب على تراب Masha Allah. منها خلقناكم Ọlọ́run nínú yẹ̀pẹ̀ láti dá yín o. وفيها نعيدكم Masha Allah. ومنها نخرجكم تارة أخرى. Wọ́n bá sọ pé kò sáàyè lénìí, kò sáàyè náà ni. Torí mo rí pé ẹnu tó rẹ̀ lò wọ́n yóò bá ètò sí ara rẹ̀ ọmọ pẹ̀lú. Gbogbo nǹkan ní ọmọ sí gbogbo olùkọ́. O lè pé nù ẹbí ẹni pé kò jẹun rí. Ọlọ́run wọlé ànẹ́bí wa Muhammad. Oríire wa ọlọ́kùnrin ọ̀kalẹ̀. Ẹ sàmì dáadáa. Ẹ sàmì dáadáa.